Iru ya o. Dupe ore ti fase ogoji odun aware ifagbayi amore ope loye o olodumare o iyen loye o olodumare o awa dupe ore ti fase ogoji odun aware ifagbayi amore ope loye o olodumare o iyen loye o olodumare o awa dupe ore ti fase ogoji odun aware ifagbayi amore yene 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 Omiransi yene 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 eni o so miransi adifa fun ibateru ti so mokunrin igodo ope awayin o fogoji odun to ba wa laye awa wa so pe o ifagbayi amore ope yoye o Si ko ma ja ina mo lai lai omo lowo ni jebe adiba fun e na jogo legun igba tin fo mi oju se gbere oko awon ri bi ma wo ri bi ri pa lawo ri mo oyen ko awa bewe adiba fun oran me la baba no le fa e na ti so mo risa ani o pa ki male o jari e bo ni ko se o gbe bo ni be o rubo je mi dupe o gbore eyan ba dupe ana gbore omi
ni asolore ti o dupe o da bi olosa keru eni lo mi akorin bagba yi ni sapaya a gba gbe ran lowo tesi fun wa lojo si fun ase yori ise rere egbe wa awa dupe ore tese fun wa o awa dupe ore tese fun wa o amariri o e ama pe wa wa gbogbo bagba yi o awa dupe ore tese fun wa o awa dupe ore tese fun wa o
adupe lowo fa odu tada otura meji ori keta lani fun ti awo orin ta se jade ifa ni osiki awo moran ariba fun olori abo mole nife won ni o ka ki mole ojari ebo ni ko se won gbe bo ni be orugo ai ko lori abo mole ku gbogbo ejo akorin fagbayi ni sapaya won ni fe gbogbo wa pulawu do rere agboya ya moya agbokuru mo dide ade afẹ ni afise ran ti lo le bi oran yin agbo ton lomo riran le ran mi wa emi ki mo ran ra mi ase do wo eni to ran mi wa la la lasiku yo dara fun yin o dola wu le gbogbo wo to ti je lodi oyo e ri na e ri lo ado ayo gba ilu oyo ntuba yo tuse oni daru o oba tin be lori ite gbogbo nkan o ni se won nkan o ni sa won ayaba gbogbo ni se se patapata a ma ri na a ma ri lo a ma ri je a ma ri mu gbogbo oni mu wa gbogbo oni ja laye gbogbo o ja lorun ko wo wa kan gbogbo oni ja wa adupe fun olodumare oba ejike oba ejike oba to laye oba to lorun adupe fun ojo oni ati awon eto toni eti abere lati bi ojo mi lo kan tọlọrun si mi ka saṣiyori re ọpọ ẹni kọlọrun nígbà tí wọn mọlẹ sọ pé yìnyín ni ó yin ni kẹni ó lè ṣe mí bí bá pátẹrù ti sọmọkùnrin ìgbòdo ọpẹ ayìn ọ pápọ tún sì ní ìpèsè àti wàá gbé ni láyìn ẹ tún jẹ ká lè ṣe tójú yìí lọ ìwúrẹ mi kọkọ lọ sọdọ ẹgbẹ akọrin ifágbàyì ní star choir torí àwọn ni wọn gbé àṣẹ yìí kalẹ tí a jẹ ẹgbẹ náà ò ní bàjẹ òkè ni wọn máa lọ gbogbo àwọn tí wọn dólù darí mẹgbẹ olú àti inú ẹgbẹ akọrin pàápàá jùlọ àwọn tí wọn jẹ babẹgbẹ àti ẹgbẹ fún wa àtàwọn olùbádámọràn wọn pátápátá ẹgbẹ akọrin fàgbàyè ní star choir ní adálárú ní ìsàlẹ ọyọ nílùú ọyọ ìwúrẹ mi ni wípé àṣeṣe tún ṣe ní ọjẹ o lẹyìn eléyìí ọkọ tuntun ilé tuntun fún ẹgbẹ àti pé wọn lọ sókè òkun láìpẹ láti lọ rí ṣeré fáńbẹ yóò sì rí bẹ́ẹ̀ àṣẹ ti wọn ẹnì kọ̀ọ̀kan wọn náà gbẹ́gbẹ́ ọmọ àbá wọn orílẹ̀-èdè nàìjíríà wà yìí kò wá ní bàjẹ́ gbogbo òní wọbẹ̀ yóò mọ tùbà yóò mọ tùsẹ́ni ìgbẹ́gbẹ́ ọmọ bá wọn fún wọn jẹ́ ìjọba wa tí wọ́n ń darí wa wọn ò ní ṣiṣe àṣeyọrí ayọ̀ ni wọ́n mọ̀ ṣe o ìpínlẹ̀ ọ̀yọ́ ò ní bàjẹ́ o ìpínlẹ̀ kọ̀ọ̀kan ò ní bàjẹ́ pápá ìlú ọ̀yọ́ wa tá a wà yìí ọ̀yọ́ aláàfin lábẹ́ bàbá wa kábíyèsí ikú bàbá yèyé ọláyíwọlá aláṣẹ ìkejì òrìṣà ìgbàre ọmọ ìgbà tí wọ́n mọ̀ tó sẹ́ni o bàbá ó ṣe pẹ́pẹ́pẹ́ fún wa o àwa wúre fún ìjọ adáláru náà kò ní bàjẹ́ àti gbogbo ẹlẹ́sìn ṣẹṣẹ parapọ̀ téè mọ́ gbogbo àwọn ọmọ òdua àti gbogbo ẹni tí ń gbé lórílẹ̀‐èdè nàìjíríà yìí àrọ́dẹ̀ wa o iléeṣẹ́ èyí tí ń yàwòrán yìí tó ń gbé wa sórí afẹ́fẹ́ lórí àwọn orin tuntun èyí tí ń jáde lọ́wọ́lọ́wọ́ iléeṣẹ́ náà wà ní bàjẹ́ àti bá wa gbé lárugẹ iléeṣẹ́ náà mọ yẹka káàkiri gbogbo ayé ni yóò rí bẹ́ẹ̀ àṣẹ́gun èmi olóyè ifámoríyọ ọjọ́ àwọn agboola olùdarí ìjọ ti ìṣẹ̀ṣe parapọ̀ adáláru ní ìsàlẹ̀ ọ̀yọ́ ní ìlú ọ̀yọ́ èmi ni mò ń wúre fún yín wípé lágbára olódùmarè kò ní pẹ́ kò ní dínà látòsí ètò tó dáa jù nínú yóò rí bẹ́ẹ̀ àṣẹ́gun àbúrú àbọ̀yìn. Orí máa sì mi lónìí ṣe o, ẹ̀dá máa sì mi lónìí ṣe. Orí máa sì mi lónìí ṣe o, ẹ̀dá máa sì mi lónìí ṣe. Ó gbé mi, ìwọ̀n tí mo bá ṣe, kó pé mi, èmi ń bẹ ọ́ ẹlẹ́ àpèsè. Orí máa sì mi lónìí ṣe. Orí máa ṣe mi lónìí ṣe o. Mo bẹ̀ ọ̀rí àpèrè, a
akete ni ran akete gbe ni buri sa eni omo ni wa si aye ma se gbagbe eni ma se je ki sise bi eni jeje ni laye ti wo wa ise ke ni re dupo ni mo nbe ori mi ti pa lori sigidi ngari baba lawo ni lo se pa fori. Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Bosse Fire Lit TV.